àpèjúwe irú olórí tó bá wà bẹ́ẹ̀ ni ó ju ẹrọ aráàlú tí ó wà. abájọ aráàlú bá ṣe rí olórí bá ṣe àwọn àtàwọn olórí tá a ní olórí jákujàku ni wọn. bàbá ìyàwó lọlọmọrọ bí yẹkùn lọlọmọrọ bá. ń bọ̀ ọ́ bá jẹ́ pé òótọ́ ti ẹ̀ ni mo ṣe yẹ kọ́ jẹ́ náà nù ẹ bá rin èèyàn jákujàku náà wọ́n ti jáde. ìṣe sọ́kẹ́tà ọ̀rọ̀ yìí alẹ́lá ti ṣàkìtọ́ fàlà àbúdálẹ̀ ilẹ̀ àgìdá mi àyàtọ̀ fọwọ́pá. ọ̀gbìnláì mi nà ṣe ìtọ́ni ọ̀rọ̀ jí. bisimilayi rahman rahim. ọ̀rọ̀ ọlọ́run lèyí tá a fẹ́ sọ yìí ọwọ́ atẹ́yìn lọ́rùn o ọ̀tẹ́yìn lọ́rùn o ẹ̀yìn lẹ́mọ̀ gbọ́ bí ó bá jẹ́ pé kò tẹ́yìn lẹ́rùn ẹ̀ lọ gbọ́ lọ́n tó so dúró lọ́sọ. bí èèyàn bá sì ṣe ń jẹ́ ọ̀tẹ́yìn lọ́rùn fún un ó yẹ kó lọ bẹ́ ní tó ṣe ń jẹ́ ọ̀tẹ́ lọ́rùn fún un kí wọ́n á wò bá ọba lọ sọ́ padà ọwọ́ ajábọ̀ fáwọn èèyàn tẹ̀jọ́ lérí sọ́dọ̀. ọ̀rọ̀ ọlọ́run ni kí gbogbo wọn akátẹ́tí lẹ̀ ká gbọ́ etí wa tó gbọ́ lọ́dún yìí pẹ̀lú ògbó ọlọ́run látún gbọ́ lọ́dún tó ń bọ̀ ọ̀sàmí ẹ̀ dáadáa. àbọ̀ olóògùn wo ni ń fi ọlẹ́ mi balẹ̀ bí ọ̀ọ́sẹ̀ mi ọ̀tẹ́wọ́ sọ́dọ̀ kó kó ọlọ́run ọba jẹ́ ẹ̀ kálukú ọ̀nàwó rẹ̀ tó fèpè ọlọ́run jẹ́ ẹsẹ̀ mí. mo gbọ́ ọwọ́ tí mo mà ní lókè mo mà tó nǹkan sọ ma pé wọ́n lóògùn ń tiẹ̀ dandan ni kọ́ ọsẹ̀ mí. ìgbónogún èkú léwe ṣégúngbọ̀n wà lẹ́kú aláwọ̀ àgbà. zọ́ọ̀rọ̀ lè fa sáádù fẹ̀lẹ́ bá rí wà lè bá rí. bí bá a kà sábà tẹ àìdè náà.
Ọlọ́run ni gbogbo bàjẹ́ jẹ́ rí yẹn kì í sọ owó èmi Ọlọ́run o. Bímọ mẹ́sàmẹ́ta ìdílẹ́sìn. Ọwọ́ àwọn èèyàn. Ìdílẹ́sìn. Ọlọ́run kò fẹ́ mi pa wá o. Bímọ mẹ́sàmẹ́ta ìdílẹ́sìn. Ṣùgbọ́n bí kákú-kákú ní sẹ́ni kọ̀ọ̀kan wá. Bímọ mẹ́sàmẹ́ta ìdílẹ́sìn. Ìjọba ń bẹ lọ́wọ́ àwọn ọmọ náà fẹ́ bí wa kù tó rá àti pọ̀ jù. Bímọ mẹ́sàmẹ́ta ìdílé. Wọ́n sì ti gbàgbé páwọn kọ́ ni wọ́n dá wa. Bímọ mẹ́sàmẹ́ta ìdílé. Ọlọ́run ìwà ọwọ́ yín, ìwà ọwọ́ yín gbogbo ayé tá a lọ bàjẹ́ wọ̀nyí ọwọ́ yín náà ló ti wà. Ṣọ́ra ni fàṣọ́dù kí ni bẹ́ẹ̀rù wà ní bẹ́ẹ̀rì. Bímọ mẹ́sàmẹ́ta ìdílé. Bá a bá wá ń jìyà ní ìsín, wàláhì tá lẹ́nìkan kò lè gbà wá lè jọ Ọlọ́run lọ. Ní ìsí ìkọ̀ọ́ bá bẹ̀rẹ̀ bí àmìlú. Ọlọ́run bẹ́ẹ̀ sì máa jẹ́ lọ ni, ẹ máa jẹ ìyá náà lọ. Ẹ máa jẹ́ lọ. Irú ròǹgbòrò. Àwọn tá a rán lọ àwọn tá a rán lọ tá a wà níjọba tá a taari wọn ti wájú. Eléwo ló lọ rí wa mọ́? Òpònú sì làwa náà. Onírada ni wọ́n, ẹni tí ọmọ Ọlọ́run ni wọ́n. Bí ẹ bá tún gbẹ́kọ̀ọ́ tí wọ́n ta ní ti ní aláàfẹ́ ṣe kinní kan, ọmọ àlè wa láàtún lọ tò sẹ́sẹ̀ ìdílé tá a máa pariwo lẹ́yìn wọn. Bímọ kẹsàn-án ìdílé. Ọwọ́ yín ló ti wá. Bímọ mẹ́sàmẹ́ta ìdílé. Ẹ̀yin lẹ́rẹ́ sí pé ìyá. Bímọ mẹ́sàmẹ́ta ìdílé. Àwọn ọmọ jáde léèwé wo oríṣẹ́ mọ́. Bímọ mẹ́sàmẹ́ta ìdílé. Wàhálà tí bàbá àti ìyá ṣe gbogbo ẹ̀ bọ́ sún mi. Bímọ mẹ́sàmẹ́ta ìdílé. Fowó ara yín fà ẹ máa jẹ lọ ni. Ní ìsí ìkọ̀ọ́ bẹ́ẹ̀ lẹ̀ bí àmìlú. Ọlọ́run ní èmi ọwọ́ mi kọ́ ló ti wọ́ èmi kọ́ ni mò ń yẹ yíyà. Ṣùgbọ́n ń tẹ́ ẹ sí ọyẹ kẹ́ ẹ jìyà rẹ̀. Ní ìsí ìkọ̀ọ́ bẹ́ẹ̀ lẹ̀ bí àmìlú. Ọlọ́run lórí kí ni bá a ṣe ẹ̀sán tẹ́ ẹ ṣe. Ẹ̀sán tẹ́ ẹ ṣe nìyà tí ń jẹ yín. Ní ìsí ìkọ̀ọ́mọ gbádùn ẹ̀mí àmì lọ. Mo sọ ọ̀rọ̀ yín ní àjá láàárọ̀ mi. Mo tún sọ ní ibo ni a wà lánàá. A wà ní ìjẹ̀bú òde. A wà ìjẹ̀bú òde àgọ́ òwòye. Mo sọ bẹ́ẹ̀ fún wọn bẹ́ẹ̀ náà. Àní ìyàtọ̀ a wà lẹ́nu ẹ̀ yìí. Ọlọ́run tó Nàìjíríà ṣe. Ọlọ́run tó Nàìjíríà kì í sàṣìkò tá a wà yìí o. Alábùtọ́ là ilẹ̀ ìlẹ̀ ní ìlẹ̀ náà wà ní ọmọ mọ́. O ṣe wọn máa yìí. Ẹ̀dígbà lọ àlẹ́ ìhẹ́. Ẹ jẹ́ àdúrà àwọn àgbà. Má o mi kú wọ́n á mi ní ọmọ. Wọ́yá kọ́ni fún náírà ìlẹ̀ kan síbí. Àwọn ẹ̀mí máa ń gbéra wa sípè ní ojúmọ́. Alámútárọ̀. Ọlọ́run lẹ́ẹ̀rí ni ìwà níbi wo. Alámútárọ̀. Ọwọ́ àwọn èèyàn rẹ ní. Alámútárọ̀. Ọwọ́ àwọn jẹ́ ń tara wọn jẹ. Ilẹ̀ ilẹ̀ bí ilẹ̀ ta wà lọ́kọ̀ọ̀rọ̀ lọ́dígbà lọ́rọ̀ àlẹ́ ìhẹ́. Ọlọ́run àwọn ẹni tèmi Ọlọ́run ti bínú sí. Wá wọ àwọn tí ń sọ rẹ pẹ̀lú wọn. Bọ̀dọ̀ kádìbọ̀ lọ́rùn àlẹ́ ìhẹ́. Àwọn ẹni tẹ́mi Ọlọ́run ọmọ ọ̀fẹ́ ti wọn rárá. Kọ́ ọ̀rẹ́ kádìbọ̀ lọ́rùn àlẹ́ ìhẹ́. Ọlọ́run láwọn tí mo ti bínú sí àwọn ẹni ẹ̀ṣáájú yín. Ọ̀hún mi kú. Ọlọ́run ẹ máa wá sọ fún ọmọ agboolé wa ni. Ọ̀hún mi kú. Ọmọ ìlú wa ni ọ̀gbọ́. Ọmọ yín o, wọ́n ẹ sara yín mọ́ o. Bọ́ bá yẹ fara wa bá ni wọ́n lóòótọ́, ara wọn la Abuja. Àní wọ́n lọ sójú wa mílẹ̀.
akó wọn jọ torí pé lọ́ọ̀ ni wọ́n rí ìlú àní káwọn eléyìí ọmọ jẹ́ sílẹ̀ ara wọn lọ Abuja pé wọn ó sojú àdúgbò wa nígbà wọn ti Abuja dé ṣé wọn jábọ̀ fún wa. Ọlọ́run ni wọ́n èso ọmọ yín wọ́n èso ẹ̀yìn ayé. Yàkàlìfúnà alàlẹ̀kàbíbì. Wọ́n parọ́ fún yín. Yàkàlìfúnà alàlẹ̀kàbíbì. Wọ́n parọ́ fún yín wò ní ṣe ni wọ́n sọ fún yín. Yàkàlìfúnà alàlẹ̀kàbíbì. A bá wọn tó náà bẹ̀ yẹn ṣe torí wàhálà wà fáwọn aládùúgbò yìí. A tọ́ náà bẹ̀ ebí mọ́tò lọ́wọ́ náà gbọ́n. Mọ́tò ti ẹ̀ ó gbà sánmà ni. Wọ́n yẹ kàmí fún
ti an ba pe nikan di Milonia oju ta ma bi wo ni pe ko me Milonia me lo ni be lu gba ma won gbe ku olori mi lo ngba ta ni won de won gbe ku olori mi lo ni a enikan wa ni di trilonia Allah enikan di bilionia enikan di trilonia adewo ni adewo ni inna lil insana la yataga arhafu sak owo ni owo ni de eyan ma so fun egbe baba re de mo le yin ati ati na tan da wa owo ni ko ti gaga ni fa agbara kan ko si nbe awon te pe te le ta ri sa ru ko ma ti joba ya ni gaga la tara nu o ni gaga ologbo kan yo so mu fun won ki won yo be de le yo ti baje صلى الله عليه وسلم ولتذكروا في خلق الله
wàlá tafakáru fìlà ìwà àdàbò ẹwà èmi ọlọ́run lára nǹkan tí mo dá ẹ má wá èmi ọlọ́run fún rárá mi o bẹ́ẹ̀ bá wá mi wà àdàbò ẹ parẹ́ gbogbo sáyẹ́ntìsì ayé wọ́n ṣe débi ìbànújẹ́ ni wọ́n máa wádìí kankan wọ́n wádìí ọ̀tí tí wọ́n bá kan ìbànújẹ́ bí ẹ̀ wọ́n tó padà. Ìmọ̀ ọ̀gá àrẹ ayé dìnnà àrídá. Ìnà òǹkà ẹ̀. Ìnà òǹkà àrẹ ayé dìnnà àrídá. Máa ṣe ọ̀la. Kàlá ìnà òǹkà àrẹ ayé dìnnà àrídá. Sáwọ́rí ọkọ̀ wọ́n sọ̀rọ̀dá. Mi ò gbọ́ tó wí. Sáwọ́rí ọkọ̀ wọ́n sọ̀rọ̀dá. Ẹ pariwo Ọlọ́run jàmá. Ọlọ́run parí ọ̀rọ̀ ẹ̀ síbẹ̀ yẹn fún gbogbo wa. Ó ní gbogbo àwọn tí ọ̀dá mi mà. Tá a gbẹ́yé ní lọ́wọ́ tí wọ́n ń jẹ́ nìjẹkújẹ. Tí wọn ò mọ̀ tó ẹ pé bámúbámú la yóò ní ọ̀rọ̀ wọn wọn ò mọ̀ pé bí ń pọ mẹ ẹnì kó ọ̀kan. Sáwọ̀rẹ́ ikú sọ ọ̀dà. Sáwọ̀rẹ́ ikú sọ ọ̀dà. Ọlọ́dẹ mọ ọ̀nà wọn lé mọ̀. Sáwọ̀rẹ́ ikú sọ ọ̀dà. Ọlọ́dẹ ìwé ni bẹ́ẹ̀ mọ̀ ọ̀hán lé mọ̀. Sáwọ̀rẹ́ ikú sọ ọ̀dà. Mọ̀ ọ̀hán lé mọ̀ débi pé kò ní rántí kó f Sọ̀rẹ́ kò sọ̀dá. Ẹ lágbo lórí Ọlọ́run kí náà ń bá mi. Béèrè lọ́wọ́ ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé kí ló ń bá ká. Béèrè lọ́wọ́ ẹni tó ọjẹ́ ìjókòó sẹ́. Ẹni ìjókòó ti béèrè pé kí ló ń bá ká. Kí ló ń bá ká. Wọ́n fi ọ́ lérè pé àti ẹ̀mọ̀ gbà tó dé. Ṣé ìfà. Ẹ fi ẹ̀rẹ́ yìí o báyìí. À ẹ yẹ pàmìyà. Ṣé ìfà. À yóò bá ìyà tí ó gbẹ̀yìn lórílẹ̀-èdè ni yóò bá lọ fẹ́ jẹ́. Ṣé ìfà. Ẹ fẹ́ràn ara yín. Bẹ́ẹ̀ bá ti wà nípò kan ẹ jẹun ní jẹ́nẹ́rà má. Gbogbo àwọn tí ń bẹ lókè lọ́dọ̀ wa lọ́run. Ọlọ́run ó dára sáàrin wọn. Ọlọ́lá àtọlòsí ní jẹ́ ń pọ̀. Ọlọ́lá àtọlòsí ọjẹ́ ń pọ̀ nílẹ̀ Yorùbá rí. Ẹ máa gbóúnjẹ tiwọn síbẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin jẹ́ wá ń ṣe irú ẹ̀ pátápátá òsì ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ yìí bí. Kí ìbàdàn fi kúrò náà bí láyé wà mọ́. Fáàríwá bọ́ ọba lọ́dọ̀ Buhari ní ṣe tó jẹ́ pírẹ́sìdẹ̀ntì wa nítorí ìran tó jẹ́. Ẹ̀ẹ́dọ̀ jẹun nínú tíré kan náà ni kò lè dóun jẹjẹ. Ẹ gbọ́dọ̀ dọdọ owó bò ó ní bẹ́ẹ̀ bá jẹun tó ń gbà náà lójú aṣọ pé tó akànù kàlà. Ẹ̀jẹ̀lẹ́ǹsì tó gbé mi wá ní àárín ọ̀sẹ̀ sẹ́ńsọ̀rọ̀ nìyí. Ṣùgbọ́n ìwọ́dé àìjẹun nínú tíré ọ̀ bọ́ ọ bá padà déwájú Buhari tí ọ̀sọ̀ fún ọ̀rẹ́ pé tó o ṣe kárí orí padà wá orí àtàlẹ́wọ̀n o súnmọ́ bẹ̀. Ilẹ̀ Yorùbá láti ká má ṣe rí ẹlẹ́wù ẹ̀tù. Yorùbá àfi ká máa bára wa ló kọjẹ́ àfi ká máa fẹ́ràn ara wa. Ẹ̀tún jàjà rán ọmọ yín tó jáde tó ló fẹ́ ṣe ayẹyẹ pírẹ́sìdẹ́ntì. Ṣé ń jẹ́ òun pé pírẹ́sìdẹ́ntì fún wa rí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tí ẹ gbé fún àríwí. Báwo lọ́wọ́ ṣe ṣe dáadáa tó sọ́jẹ́ pírẹ́sìdẹ́ntì orílẹ̀-èdè? Ẹ ṣe owó. Wàlá ìbò fi Yorùbá sí wàhálà ìdẹ̀bí náà o. Wàlá ìbò.
ẹ̀yin yóò bẹ fẹ́ràn ara yín bẹ́ẹ̀ bá fẹ́ràn ara yín wà láyé àti ó ń gbẹ̀yìn lórílẹ̀-èdè yẹ̀yìn ẹ̀dẹ̀. Lá ayé bá fi Yorùbá. Gbogbo bá sọnù Yorùbá ni wọ́n gbé ọmọ wa. Wọ́n ní ìkọ́ta ọmọ Yorùbá, wọ́n ní ìtẹ́lẹ́gẹ́ ìdílé. Síwá àlàdí náà. Ẹ̀rọ ìgbòho ni ẹ̀rọ gba owó ẹ̀rọ ni ó yan ká wọ́n wà lọ́sọ ẹ̀jẹ̀ lógún kaba ẹ̀wọ̀n ní apá kẹ́lẹ́ eré lèmi ìwọ̀ ẹ̀jẹ̀ yóò bá wà ní wọn. Sátánidáwọ̀ ẹ́ sátánidáwọ̀ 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 ìtura ìtàbí kẹ́lẹ́ ìsàdé ẹ́ sátánidáwọ̀ ìsirò àlítàbí kẹ́lẹ́ ìsàdé ẹ́ rọ́tọ̀ṣítà ìsì yúdádì. Yorùbá ẹ fẹ́ràn ara yín. Sátánidáwọ̀. Ẹni ìyá ni yín. Sátánidáwọ̀. Wàláì ẹni ìyá ni. Sátánidáwọ̀. Ẹ Sátánidáwọ̀. Ẹ jẹ́ ń fi àpèjúwe kan hàn yín. Torí gbogbo yín ni ẹ máa sọ pé ẹbí Yorùbá ni bàbá náà. Ibi bá ti wà láàrin yín àjọ jẹ́ náà ni. Ìyá wọn dọ̀jẹ̀ wá ni. Sátánidáwọ̀ àti káyà àkókò. Torí gbogbo olùgbòrò fẹ́ kó lọ àti. Ká mọ òun bẹ ní ra ṣe. Èyí ẹ ṣe rí bá a àbíkẹ́ ìpéjọ sóhùn nìkan ni. Lórí ìkíni. Ẹ sóhùn nìkan ni. Ó ṣe lè jóun. Ó ṣe lè jóun. Sátánidáwọ̀. Abiola ò rí pírẹ́sídẹ́ǹtì jẹ́ tó fi kúrò láyé. Sátánidáwọ̀. Ó sì náwó fún gbogbo Nàìjíríà wà láyé ọ̀nà. Ọ̀nà ilẹ̀ Yorùbá ni ó wà ní ilẹ̀ Haúsá. Sátánidáwọ̀. Ọmọ mọ́sálásí Abiola lọ́kọ́ ní ilẹ̀ Haúsá. Sátánidáwọ̀. Wọ́n gbọ́. Sátánidáwọ̀. Àtẹ̀ríjú. Ohun yìí. Àtẹ̀ríjú. Mo ní ohun yìí ṣá. Nǹkan tó dáa wò yìí. Àtẹ̀ríjú. Ẹ. Àtẹ̀kùrù náà fi kọ̀kọ́ mi. Ẹ fẹ́ kí wọ́n sọ pé mi náà ṣáájú lórílẹ̀-èdè yìí. Ẹ. Làwọn. Àtẹ̀ríjú. Àtẹ̀ríjú. Àwọn tí ń ṣáájú yẹn béèrè lọ́wọ́ wọn. Àtẹ̀ríjú. Ìran tí ń ṣáájú ẹ béèrè lọ́wọ́ wọn. Bọ́ọ̀ ni wọ́n ń ṣe. Ṣé bí o ṣe jẹ́ bẹ́ẹ̀ bọ́ọ̀ ń ṣe jẹ́ ọ. Bọ́ọ̀ ń ṣe jẹ́ ọ sẹ́. Bọ́ọ̀ ń ṣe jẹ́ ọ. Ṣé wọ́n lè bá kẹ́tẹ̀ jẹun? Àwọn ọmọ jẹun pẹ̀lú adẹ́tẹ̀ ni. Àtẹ̀ríjú. Pèsè ara yín bí ìjọba ti ti ń bẹ. Ẹ̀yin náà fẹ́ wà láàyè gíga. Làwọn sádùn. Làwọn sádùn. Wàá tàbí kẹrin sáde. Àwọn akọ̀ ń ọ̀nà tí wọ́n ń gbà ẹ̀ bí wọ́n lè rìn. Bọ́ọ̀dà ṣe ń ṣe. Ẹ̀yin ọmọ ọlọ́run. Ọlọ́wọ́pẹ́. Ẹ kí n ní òlẹ̀ wà ní àòsì tí ẹ ti ń wá sọ pé àbí orúkọ ẹjẹ́ lọ kí. Kákéwò. Ẹ mi lọ kí n ta ló fi yín lè bọ́. Wàtà àwọn àdúrà alálébí rí wàtà kí wá. Wàlá ta àwọn àdúrà alálébí rí wàtà kí wá. Àwọn àdúrà alálébí rí wàtà kí wá. Ẹ lára yín ló mọ́ lórí ìdá. Ààrẹ̀
pariwo Olorun jama Allah e pariwo Olorun jama subhana rabbika rabbil izzati amma yasifuna ayi jama wa salam.